Ifá mo kí ẹ o, mo kí ẹ lẹ́kùn àwùjí Ọ̀rúnmìlà pẹ̀lẹ́, mo kí ẹ nílẹ̀ màmúsẹ̀ Ifá pẹ̀lẹ́, mo kí ẹ níwọ̀n ràn níbi ojú rere tí ń mọ wáyé ayé o. Ẹ̀yin Yorùbá, àwa Yorùbá nílé lóko lọ́nà ọjà lẹ́nu odi, ohun tí báyìí máa sọ fún wa ó máa pọ̀, ṣùgbọ́n a máa yànnà náà ẹ̀lẹ́yọ kankan. Ifá ní ogun obìnrin gangan ló ń jà wá. Ifá ní ogun àwọn tó ń gbénu igbó tí wọ́n jẹ́ ẹranko. Ifá ní òun ló ń jà wá o. Ifá ní ṣùgbọ́n Olódùmarè máa gbé wa ṣẹ́gun o. Ifá ní ogun ṣẹranko ṣènìyàn, àná òun ló ń jà wá lórílẹ̀‐èdè wa yìí. Ifá ní ṣùgbọ́n tá a bá kún fún ẹbọ tí a sì kún fún ètùtù pẹ̀lú ìwúre lọ́pọ̀lọpọ̀, Ifá ní a máa ṣẹ́gun. Níbi agbérí Ifá ìrosùn àjàlà, tá a bá gbọ́ orúkọ Odùfá náà a ti mọ̀ pé a máa jàjàlà, ṣùgbọ́n kò sọ pé a ò ní jà. Ifá ní a ó jà àjàlà, bẹ́ẹ̀ ni Ifá ti ṣe wí. Níbi agbérí Ifá ìrosùn àjàlà tí a ń pè ní ìrosùn àǹkàrá, ìrosùn òtúrá, ìrosùn tó túlé ara ká, bẹ́ẹ̀ ni Ifá ti ṣe wí, bẹ́ẹ̀ ni Ifá ti ṣe sọ, bẹ́ẹ̀ lọ̀pẹ̀ àsìnlá ṣe fọ̀ níbẹ̀. Ifá ní ogun obìnrin ló ń jà wá. Ifá ní ìtorí obìnrin lógun ṣe fẹ́ wọlé. Ifá ní obìnrin ni wọ́n sì lò láti pé kí wọ́n lọ di èrè kankan mú láti máa wádìí gbogbo agbára wa nílẹ̀ Yorùbá àti láti bà àwọn agbára ilẹ̀ Yorùbá jẹ́. Ifá ní pẹ̀lú ẹbọ àti ètùtù, Ifá ní Olódùmarè yóò gbé wa ṣẹ́gun.